kò sí ìyàwó tó ní fẹ́ Olúwo lè kọnu sí àtọ́wá fẹ́ ṣe driver lọ́dọ̀ ẹ̀. so ojú mi lọ ní àgbáwò àbó fi pọ̀ ojú mi lọ. kò sọ́ba tíyàwó ẹ̀ dáa tó yàwó Ọọ̀ni of Ifẹ̀ go and check. ó suspend onílé suspend lọ́ba paramount ruler ó suspend another paramount ruler. kí ọba yọ ẹgbàá kó máa na olórí. Jesus Christ. Here in this right now, well, you guys are going through an isolation. I went through 4 years of isolation. People, you're sleeping with our housemaid. Tell the people the truth. Yeah, he's a bit crazy. He smokes his weed. He goes crazy, but I love him. Yoruba Parako TV. Ẹ máa gbọ́, ẹ máa wò ó. Ẹ subscribe síbẹ̀. Ẹ like ẹ. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yoruba Parako TV. Àgbàlẹ́tù ọmọdé làwọ̀. Káàbọ̀ sí Yoruba Parako TV. Níbi tá a ti máa ń fún yín ní àwọn ọ̀kan òjọ̀kan onírúurú tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Nàìjíríà, nílẹ̀ Yorùbá àti tó ń ṣẹlẹ̀ lókè òkun tó jẹ mọ́ Yorùbá. Yoruba Parako TV. A máa gbé yín débẹ̀. Tó bá jẹ́ gbà àkọ́kọ́ lẹ́yìn ń wò wá, ẹ tẹ subscribe button síbẹ̀. Ẹ má gbàgbé láti tẹ aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ tí ó máa ta yín lólobó nígbàkúùgbà tá a bá ti wà lórí ètò. Yoruba Parako TV. Kí la ní fún wa lénìí? Ẹ jẹ́ ká gbé yín débẹ̀. People, you're sleeping with our housemaid. Tell the people the truth. I confronted you 2 weeks later and put out of the palace. You understand? Tell the people the truth. So this is why I had to have these things to protect myself, because I knew the kind of person that I was dealing with. But at the same time, I didn't just want to throw the family away. I didn't grow up with having my mom and dad in the same home. And that's why I waited until I was even in my 30s to even have a child or to even get married, because I wanted to do it the right way. I wanted to have that family unit. That was my dream in life. So now I have this man in my life. Yeah, he's a bit crazy. He smokes his weed. He goes crazy, but I love him, and let's try to make it work. Ìgbà tó ń dé ààfin ní Ìwó ló tó rí wípé amúgbómu dírọ́ọ̀gì ni ẹni tí òun tẹ̀lé lọ sí Ìwó. Ìyẹn ni Olúwo fi gbé jáde ńgbà yẹn wípé Ẹlẹ́gùṣì òun ló fóun lọ́mọ, òun náà ló gbà padà. Pé ìgbà ó níbẹ̀ yẹn ò ní dàrú torí tó ń bí Oòduà nínú lolúwo ń ṣe láti ilẹ̀ wá. Ayé ò lè rojú, kì í ṣe pé ọmọ yín ọ̀rẹ́ yín náà ló tún padà dé o. Kúnlé Ologundudu, ọkọ sọ́jà, ọkọ òṣèlú, ọ̀kan ṣoṣo ọmọ líle tó dùn àbí. Lónìí kì í ṣe ìwì la fẹ́ mú wá fún yín àbí interview. Bọ̀tí tá a fẹ́ ṣe ni pé ó yẹ ká dá sí nípa àlàyé kó lè tún yé gbogbo wa dáadáa. Ọ̀rọ̀ Olúwo ni o. Ẹ mọ̀ pé mo ti dá sọ̀rọ̀ ẹ̀, ilẹ̀ ti ta sí, ó ti tójọ́ mẹ́ta. À ń wò wípé kàkà kó sàn lára ìyá àjẹ́ ṣe ló ń fi gbogbo ọmọ ẹ̀ bóbìnrin. Ìgbà tá a rí pé bá a ṣe ń pàkan ìgbìyànjú ọ̀tẹ̀ náà nìmí tó ń rú, ó dàbí wípé ọmọ tí ọlọ́dẹ ọ̀pá lóru ni àbí tí ó yìnbọn lù, bó ṣe jẹun yóò tó rọ̀lẹ́ yóò sì jáde náà ni. Nǹkan tó ṣẹlẹ̀ báyìí ni wípé ẹ̀yin náà ti wá rí gbogbo nǹkan tó ń lọ nípa Rashidi ọba Ìwó. Ìyàwó ẹ ti jáde, ó ti sọ̀rọ̀. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé akwarapa òun ló ní òde ọ̀run, ló ní ilé ayé. Gbogbo tó bá rí lọ́tùn lósì náà láàmọ̀ gbọ́ láàmọ̀ gbà. Títí ìgbà tí wàhálà yẹn wá pọ̀ lọ́dọ̀ Ẹlẹ́gùṣì ló wá pe Ọọ̀ni gẹ́gẹ́ bí olórí ọba ní ilẹ̀ Yorùbá, pàápàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun bí tó wà, wípé ọ̀rọ̀ bọ́ọ̀lì Colorado ní àyè ó ti sú òun o. Ní kábíyèsí wa lọ́dà tó bá tiẹ̀ ní wọ́n ń gbá ìyàwó ẹ̀, ẹjọ́ ń káàkiri ni, ẹ jẹ́ kọ́mọ yẹn máa bọ̀ lọ́dọ̀ òun. Kábíyèsí wa àrèjì ibi tó máa gbé, wọ́n dẹ̀ ń fún lówó oúnjẹ, ń tọ́jú ẹ̀ pending the time tí àwọn rò pé bóyá nǹkan tó máa ṣe é tètè fílẹ̀ ní gbó lẹ́nu tiẹ̀, wípé àwọn bílíọ̀ pé títí tọ́dún yẹn bá fi máa parí ààrẹ á ti balẹ̀. Ẹ̀yìn ló ṣẹ̀ wá gbógun ti Ọọ̀ni of Ifẹ̀. Ẹ lọ sí pálásì Ọọ̀ni, ẹ lọ wo àwọn queen tó wà ńbẹ̀. Ẹ lọ sí pálásì Ọọ̀ni lénìí, ẹ lọ wo àwọn olórí. Ta ló wà ní ẹgbẹ́ lẹ́fù ti ọmọ yẹn gan? When I catch him red-handed, he will say, but I'm a king, I'm allowed. Nobody will say anything because I'm allowed to as a king. So what can I do? It's just me and my baby. Then when I go and consult with older Iyalajes and older women in Yoruba culture, they will say, oh, Lori, just put it to God. You don't leave your husband. In Yoruba, you don't leave your husband's house. My father is Jamaican. My mother is British. I was born and raised in Toronto, Canada. Born and raised. I was not brought up in Jamaica.
I was born and raised in Toronto, Canada. So I don't know anything about you sleep in this room today and next woman sleep in this room today and this and they use charm to poison somebody or they use juju to poison. I didn't hear about juju and until I came to Iwo. I don't know about these kind of things. Freedom in Nigeria, when it comes to kingship, you don't have a freedom of speech. Oh, you don't say anything. You don't want the king's curse. Don't want the king to juju you. You don't want, so you're not free. A lot of people know what happened between me and Kabesi in that palace. For that 5 months, me and my baby walking along in Lagos with our luggage, I had 60 minutes to pack 4 years of my life. And he had police standing over me while I wasn't allowed to take any of my clothes. All my wigs, my makeup, my hair, he said to leave it. It's for the next Olori. This is our culture. What kind of life is this? So I'm just here in this right now. Well, you guys are going through an isolation. I went through 4 years of isolation. I sit in the palace from morning to night. Wait till they bring NEPA. When they bring NEPA, oh, thank you, God, they brought NEPA because we didn't have a gen. Who is the enemy? Them. Who is them? The enemy. Who is the enemy? Them. Who is them? The enemy. Every time you're fighting against me, oh, please, Oluwo, don't dress up as an emir. Don't name the baby Odudua. Why do I have to wear this crown? Stop using me. My wife is beautiful to pepper people. Let's just be normal. Yeah, part of the enemy. Who is the enemy? Them. Who is them? The enemy. It's like, you cannot win. What do you people want me to do? Because now people are like, but you stayed with him. What do you want me to do? Where was I supposed to go? But then it's even better I left when I had the chance because even I got put out and I have nowhere to go. We don't have shelter. This interview is even embarrassing for me. I hold myself in a high dignity esteem. I wasn't a broke person when he met me. All you people that are following me on Instagram, I have pictures from 2013. I was living in penthouse condo. I'm driving a CLK AMG. I'm driving Porsche. I was not a broke person. I had a good job. I was studying real estate with the Ontario Real Estate Commission. That's what I was doing in Toronto. When I met Oluwo and I gave up my studies and I came to Nigeria for a vacation and I abandoned my studies and abandoned my whole life for this man. And this is how you want to repay me. You gave me a child. Now you're saying my child is not yours because you don't want me to use the title as Olori. Okay, keep Olori. I'm Queen Mother because my son is a crown prince. Oh, it's not my son. So you don't want me to use Queen Mother. You're very evil and diabolical to even think of making up a lie that I tried to kill you just so that you don't want to take care of your responsibility. You understand? But my child is not the first child that is abandoned and it's not the last. There's 8 other children behind my child that he doesn't have anything to do with. ọ̀rọ̀ tíyàwó ẹ̀ wá sọ tí ò yé àwọn èèyàn á tún sọ ní Yorùbá torí kì í ṣe gbogbo àwọn ìyá wa bàbá wa náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ gbọ́ nǹkan tí obìnrin yẹn sọ. Now obìnrin yẹn sọ ìpìlẹ̀ torí nígbà tí kí lorúkọ ẹ̀ Mugbo ni àbámu dúrọ́ọ̀gì ìgbà tó máa kíìsì bàbá tó ní ó gba ìyàwó ó gbé lọ sí hòtẹ́ẹ̀lì ọ̀pọ̀lọpọ̀ mọ bó ṣe jẹ́ torí pé ó rí elérè fẹ́ ni. Nígbà táwa rí gbogbo bọ́rọ̀ ṣe rí ìyàwó ló wá fẹnu ara ẹ̀ sọ wípé Ẹlẹ́gùṣì lẹ́kọ̀ọ́ ọba Ẹlẹ́gùṣì ló ń ṣe patí lẹ́kọ̀ọ́ girlfriend Ẹlẹ́gùṣì nílùú òyìnbó ló mú ọmọ yẹn wá pé káwọn jọ ṣeré wá láti Canada pé Manfred ò ń ṣe bàbá ẹ̀ kú ńgbà yẹn ó pọ́dún 10. So lady yẹn láti máa bọ̀ pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ tó dé tí wọ́n jọ dé Ìkẹjà ni wọ́n ti ṣe patí yẹn tí àwọn lọ́balọ́ba gbogbo wọn wà ń bẹ àwọn èèyàn ńláńlá. Now ibẹ̀ ni ọ̀gá wọn ní rápà ibẹ̀ ló ti rí ọmọbìnrin yẹn ó dẹ̀ mọ̀ pé tú Ẹlẹ́gùṣì ló fi wá síbẹ̀ yẹn wọ́n láti lọ bẹ́lẹ́gùṣì pé àyè mi wọ́ ọkọ̀ ọmọ yìí mo láìkẹ́ ò ṣe gbá mo ṣàwò. Gbogbo ìgbà yẹn ọba elect ni wọ́n ti gbọ́ pàṣẹ fún kò ìdórí ìtẹ́ o. Ẹlẹ́gùṣì wá introduce ẹ̀ sí wípé wá my baby ọ̀rẹ́ mi nìyí o is also a king of a very big city. Níso òun ò má ẹ̀tọ́ bá lè jọ wà together. Ẹ kúkú mọ̀rọ̀ àwọn ọmọ ìlú òyìnbó everybody fẹ́ dolórí. Òun náà dẹ̀ ní interest ó dẹ̀ bá Adéwálé lọ. Wọ́n jọ lọ sí ìlú Ìwó wọ́n ṣe bẹ̀rẹ̀ lọ́kọláya nìyẹn. Ìgbà tó ń dé ààfin ní Ìwó ló tó rí wípé Mugbo mu dúrọ́ọ̀gì ni ẹni tí òun tẹ̀lé lọ sí Ìwó ẹni tó pera ẹ̀ lọ́ba ó rí pé Mugbo ni ó dẹ̀ mú Colorado ẹ dẹ̀ mọ̀ bí Colorado ṣe ń ṣe àwọn ọmọ tí wọ́n mú ń sìn ó ṣàǹforí tì í pé bóyá lọ́la o ìwà rẹ̀ á padà bóyá lọ́la o á become a reasonable sensible ọba
ó bẹ̀rẹ̀ sí manage ẹ̀ títí along the line ọmọ bọ́ sáàrin wọn, wọ́n bímọ fúnra wọn. Ṣùgbọ́n àwọn ẹ̀dẹ̀mọ̀ pé Abdulrasheed àbí kí ló ń jẹ́, ẹ kúkú mọ̀ pé òun ò níṣẹ́, gbogbo èèyàn ti ròyìn ẹ̀ láti Canada níbi tó ti wá, wọ́n ní jìgólò ló ń ṣe, kó ń sùn káàkiri ni. A lọ bá àwọn obìnrin nílé, a máa bá wọn gbé àwọn half parents, a máa bá wọn gbé, wọn a máa gbowó lọ́wọ́ wọn, a máa ṣe oúnjẹ fún. A lè sọ bóyá because of the size of his pig, so ló fà á tó fi jẹ́ pé gbogbo àwọn obìnrin rọ́ọ̀ṣì ẹ̀ wọ́n dẹ̀ ń dáwó jọ, òun náà dẹ̀ ń họ́ èlé wọn sáfìsì wọn. Ìgbà tó wá di pé ọ̀rọ̀ di pé ọmọbìnrin yẹn ò lè bí pé yẹn mọ́, torí pé kí ọba yọ ẹgba kó máa na olórí. Jesus Christ, kí ọba máa na olórí lénìí láàárọ̀ lọ́sàn-án anytime tó bá ti misbehave ní tí wọ́n ṣe l'Ákúrẹ́. Èmi ò mọ system government Ọ̀ṣun state o, tí wọ́n ṣe l'Ákúrẹ́ tí mímí kò yọ ọba Adéjì of Àkúrẹ́ number 1 and first class ọba l'Ondo state, wọ́n remove ẹ̀ torí pé ó na ìyàwó ẹ̀. So ìbẹ̀rẹ̀ wọ́n dẹ̀ ti fi eléyìí ṣe bàrà. Tolúwo dẹ̀ ń lu ọba lójoojúmọ́, Olúwo tí ò sí number 10 nínú ọmọ aládé. Àwọn gọ́ọ̀mẹ̀ntì Ọ̀ṣun state dẹ̀ filẹ̀. In fact kíní yẹn ó bani nínú jẹ́. Ó dẹ̀ jìyà títí kò gbọdọ̀ jáde kúrò láàfin. A níyàwó ọba òun jáde, a wà láàfin láti àárọ̀ títí di àárọ̀ ọjọ́ kejì, títún kọ̀tínú àárọ̀ ọjọ́ kẹta bẹ́ẹ̀ lọ. Kò lè ṣoge, kò lè ṣe fàájì. Bọ̀tí ńgbà tó yá la rí ńgbà kan, nígbà tí wọ́n tó ṣẹ̀ mú Colorado ẹ̀ tán ló gbé adélé gẹ̀ẹ́ yẹn lórí, ni wọ́n jọ ń jójó dìdìrìn wèrè, tí wọ́n lùlù yà fún wọn, tí wọ́n ń jó láàfin. Tó ní wọ́n ti so wá pọ̀, ìkan náà ni wá, torí pé ẹgbẹ́ kan náà yẹn wá gbé adé Oòduà, adé ìṣẹ̀ǹbáyé, òun gbé kan sórí, ó gbé kan sórí ẹni yẹn. Ìgbà wo lórí ò ní fọ́ wọn? Ìgbà wo níbẹ̀ yẹn ò ní dàrú? Torí tó ń bí Oòduà nínú lolúwo ń ṣe láti ilẹ̀ wá. Ayé ò lè rojú, kì í ṣèpè. Bó dẹ̀ ṣe ń lọ yìí, tákàndá ni tó bá bọ́ sí ojú àgbàrá máa gbé lọ ni. Bó dẹ̀ ṣe ń lọ yìí, àwọn ewu wà ń bẹ o fún ìlú Ìwó. Ewu wà ń bẹ fún ìlú Ìwó pé tí ẹ bá wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá, ẹ lọ sí kóòtù, ẹ lọ jà fún ráìtì yín, wípé ẹni tó wà ń bẹ ẹ̀fẹ́, ẹ lọ protest ní governor's office, ẹ lọ protest. Wọ́n ń ṣe náà, ẹ lọ protest pé ẹ̀fẹ́ ọba yín mọ́. Then the government will set a panel láti make inquiry. Wọ́n á dẹ̀ questions àwọn èèyàn àtòun náà, kí ló dé tẹ́ ẹ fẹ́ mọ́? You give reasons. They've gotten more than enough reasons láti lé ọba Ìwó kúrò ńbẹ̀. Ìyẹn ló jẹ́ kémi wò pé bóyá nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, torí tó bá yẹ pé àwọn ìlú gbogbo tó bá wọn ṣe wọn lè ṣe lẹ́kìtì, ọba Ilé-Ifẹ̀ ò lè ṣe, ọba ò lè ṣe lẹ́kọ̀ọ́, kò lè ṣe ní civilized town. Wọ́n á lé kúrò ńbẹ̀. I'm telling you the real fact, wọ́n á lé kúrò ńbẹ̀. Ọba tó na ọba ẹgbẹ́ ẹ̀, ọba kan wà ń gbà yẹn tó nà, ọba kan wà ń gbà yẹn tó gbàlẹ̀kẹ̀ lọ́rùn ẹ̀. Àwọn olóyè àgbààgbà kan wà tó lé jáde lóru ní pálásì ẹ̀. Àwọn ilé Ogbó and many other places bẹ́ẹ̀ tó ti rúdù sáwọn olú ọ̀fọ̀ àwọn tó jẹ́ ọba náà níbẹ̀. Now ó wá ní pé ọmọbìnrin yẹn ò ní ìdí ẹ̀ mọ́. Ó dẹ̀ ní kọ́lọ́pàá dúró sáàfin tọ́mọ yẹn fi ń kó ẹrù, pé kò gbọdọ̀ kó àwọn ẹrù kan, ẹnu bóyá páàdì tó fi ń ṣe mẹ́sìsì nìkan ni wọ́n jẹ́ kó mú. Gbogbo makeup kit ẹ̀, gbogbo àwọn aṣọ ẹ̀, gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ dúkìá ẹ̀ ló sì wà láàfin bẹ̀ tí náà ọ̀. Wọn ò jẹ́ kó mẹ́rù kankan. Iṣẹ́ mọ̀ pé dandan ni kí ọmọ yẹn padà lọ sí source of her love. Ó láti padà sọ́dọ̀ Ẹlẹ́gùṣì. Pé kábíyèsí wọn ló fà mí léwèrè lọ́wọ́ o, báwo ló ṣe máa gbà mí kúrò lọ́wọ́ asínwín o, Amugbo, Coloradonian. At the end of the day, kábíyèsí Ẹlẹ́gùṣì láti fi sọ́dọ̀ pending the time ká lè settle down. Torí wọ́n pe Olúwo ńgbà yẹn kò jẹ́ Ẹlẹ́gùṣì, kò lọ sí Èkó lọ rí Ẹlẹ́gùṣì rárá lórí ọ̀rọ̀ ọmọ yẹn. Ẹlẹ́gùṣì láti arrange fún lady yẹn pé kó sì wà lọ́dọ̀ wọn àtọmọ ẹ̀. Ìyẹn ni Olúwo fi gbé jáde ńgbà yẹn wípé
Ẹlẹ́gùṣì òun ló fóun lọ́mọ òun náà ló gbà padà pé ìyàwó òun ti gbà ó ti mú sọ́dọ̀. Ìgbà tí wàhálà yẹn pọ̀ tó ń ké lórí mẹ́díà kì í dẹ̀ ṣojoojúmọ́, àwọn ìgbà tó bá mu Colorado ló máa ń jáde, tàbí tí pásù gbó tó mú wá ti ń lọ sí 3 4 á wá jáde sórí social media á máa bèrè ìyàwó tó fìyà jẹ títí tìgbà tí wàhálà yẹn wá pọ̀ lọ́dọ̀ Ẹlẹ́gùṣì ló wá pe Ọọ̀ni gẹ́gẹ́ bí olórí ọba ní ilẹ̀ Yorùbá, pàápàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun bí tó wà, wípé ọ̀rọ̀ bọ́ọ̀ì Coloradian yìí ó ti sú òun o. Ní kábíyèsí wa lọ́dà tó bá tiẹ̀ ní wọ́n ń gbá ìyàwó ẹ̀ ẹjọ́ ń káàkiri ni, ẹ jẹ́ kọ́mọ yẹn máa bọ̀ lọ́dọ̀ wọn. Kábíyèsí wa àrèjì bí tó máa gbé, wọ́n dẹ̀ ń fún lówó oúnjẹ, wọ́n ń tọ́jú ẹ̀ pending the time tí àwọn rò pé bóyá nǹkan tó máa ṣe é tètè fílẹ̀ ní gbó lẹ́nu tiẹ̀, wípé àwọn bí lè pè títí tọ́dún yẹn bá fi máa parí ààrẹ á ti balẹ̀. ẹ̀yìn ló ṣẹ̀ wá gbógun ti Ọọ̀ni of Ifẹ̀. Ẹ lọ sí pálásì Ọọ̀ni, ẹ lọ wo àwọn queen tó wà ń bẹ̀. Ẹ lọ sí pálásì Ọọ̀ni lénìí, ẹ lọ wo àwọn olórí ta ló wà ní ẹgbẹ́ lẹ́fù ti ọmọ yẹn gan. Ẹ lọ wo wọn, ṣé ní ti profession ni àbí ní ti culture àbí ní ti beauty. So àwọn Ọọ̀ni ò sí ní lẹ́fù pé àwa ní pé ìyàwó Olúwo tó Olúwo lé lọ ló máa wá fi mọ́ ìyàwó òun, àbí ló wá gbà nígbà tí ṣe pé kò mọ̀. Nítorí jẹ́ pé tí Ọọ̀ni bá jókòó, áńgẹ́lì ló máa pe àwọn ìyàwó tó fẹ́ sílé, wọ́n ń kọ Mọ̀làbí gold ni. Kò sí ìyàwó tó Ọọ̀ni fẹ́ tó Olúwo lè kọnu sí àti tó bá fẹ́ ṣe driver lọ́dọ̀ ẹ̀. Àwọn ẹgbẹ́ Olúwo ló ń drive àwọn ìyàwó Ọọ̀ni of Ifẹ̀. Tí ó bá fẹ́ confam kó wá sífẹ̀, ta ló fẹ́ kọnu sínú wọn. So ẹlẹ́gbẹ́ yẹ kó mẹgbẹ́. Tí Ọọ̀ni bá ìyàwó, kí ló fẹ́ tún fi ìyàwó ṣe? Àwọn ìyàwó gan bẹ̀ẹ́ fẹ́ ni àbẹ̀fẹ́ lọ Ọọ̀ni of Ifẹ̀. So kì í ṣe wípé bóyá ẹnìkan tó máa lóun rẹ́ nìkan lórí Facebook àbí ìyàwó Olúwo yìí máa dáa, kó sọ́ba tí ìyàwó ẹ̀ dáa tó ìyàwó Ọọ̀ni of Ifẹ̀. Go and check. ẹ lè máa mọ̀ bí tóbìnrin kan bá ń proud tó bá ń sapá kaka, ẹni kó wá sáàfin Ilé Ifẹ̀. A rí àwọn tí wọ́n ń ta sí Ọọ̀ni, kì í ṣe irú àwọn lẹ́fù tó ń wà yẹn. So adẹ̀ tí sọ̀rọ̀ yìí ti pẹ́, tẹ́ bá rántí wípé bàbá kan jáde ńgbà kan, àáfàá lòun, ìmáàmù lòun, aláàjì lòun láti Ìlọrin, òun ló ń jẹ́ kó Olúwo wá jọba níwò. Ọ̀rọ̀ wo ni bàbá ń sọ yẹn ná? Ó rí pọ́rọ̀ rírùn ni. Ṣé bí tó bá tiẹ̀ jẹ́ kó Olúwo wá jọba níwò, á jẹ́ kó Olúwo ń pàfọ́ọ̀mù ń ṣe rere. Ó gbé bànújẹ́ wọ ìlú Ìwó, ó tún wá ń proud pé ìwọ làáfàá tó jẹ́ kó Olúwo wá jẹ ẹ̀yin lẹ́bàá wá mọ́tò tó fi gorí oyè. Sọ̀rọ̀ nìyẹn. Kí ni tó fẹ́ fi proud lórí Olúwo? Pẹ̀lú bí Olúwo ṣe ń ṣe yẹn báyìí, ṣé yẹ kẹ́nìkan jáde síta kó wá ní influence òun ọ̀tún òun ni ó fi gorí ìtẹ́? Ṣé yẹn tó nọ́mbà nìyẹn? Ṣé yẹn tó nọ́mbà ni àáfàá àbí ìmáàmù? Ṣé yẹn tó nọ́mbà ló mú wá sí Ìwó yẹn? Ṣé nìyẹn ṣó fẹ́ fi Olúwo proud ni wípé òun gbé nǹkan gidi wá? Ẹ rí pé ìrìn àjò nǹkan tó ṣẹlẹ̀ sí Ìwó jẹ́ tó bá àyàn nínú jẹ́. Most of I have many friends there tó àtẹ̀jọ wà nílé tó dẹ̀ yẹ pé ọmọ Ìwó ni wọ́n. I understand. So but bí Ìwó ṣe wá kẹ̀pẹ̀tẹ̀ tí wọ́n dẹ̀ kẹ̀tẹ̀ tí wọ́n jókòó sójú kan bí adágún odò tí wèrè dẹ̀ ń flag wọn tó ń drop ẹ̀ tí wọ́n wàá rí kankan ṣe sí, wọ́n wá ń kóra wọn jọ sákòdì kan tí wọ́n rẹ̀ ń sìmẹ́ǹtì. Àwọn rèé àwọn ọmọ ọba, àwọn ò nífẹ̀ẹ́ sí ní t'Olúwo ń ṣe. Lè kọ́rẹ́ lọ bẹ̀kẹ́ lé jáde ni. Àbólúwo ní bàtálíọ̀n só ní sójà ni. Ṣé rí ọ̀rọ̀ Olúwo ó ti bàjẹ́, ó ti pẹ́. Not now. Torí èmi ò mọ béèyàn ṣe lè sọ wípé ọba lolúwo, ọ̀tọ̀ ló pe rẹ̀ ní Aláàfin of Ìwó. Ọdún náà ó yẹ kẹ́ mọ time tó máa ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. After 6 months ló tún ní Emir of Ìwó lòun. Báyìí sí ó tún pe rẹ̀ ní Olúwo of Ìwó. So after 6 months now we now get another title. But mo fẹ́ kẹ́ ẹ máa notice pé àwọn ìgbà tó bá ń sọ̀rọ̀ yẹn ọ̀dọ́ máa ń fi gíláàsì bojú bíi tèmi báyìí. If not ẹ̀ bá máa rí ẹyin jù yẹn pé á ti yíbò á ti yí dúdú á ti yí sínú. So ọ̀rọ̀ Olúwo mi ò rò pé ó ní torí gbogbo ìgbà kan wà tẹ́lẹ̀ pé gbogbo wa pátá gbogbo èèyàn wọ́n ti pátì
wọ́n ti dá ọ̀rọ̀ ẹ̀ sórí àkìtàn, kò sẹ́ni tó bọ́dà ń pẹ̀. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ náà lọ tó dẹ̀ ń wo Ọọ̀ni of Ifẹ̀ tó mú hayahayahaya kò lè bá. So gbígbà pé àjíwọ̀n ò ṣe wí lẹ́jọ́, ìjà ìlara ò tọ́ bọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ pé mo wá láti Ifẹ̀ kan, I'm from Ifẹ̀ and I'm proud of my ọba. Àyàtọ̀ sí yẹn gan reality ni. Ẹbí Hausa, ẹbí Igbo, ẹbí ọmọ Ìbàdàn, ẹbí lọ́wọ́ anybody pé kí lórí sọ àbí kọ́ gbé wọn sórí òṣùwọ̀n kan yẹ̀ wò. So wọ́n dìnà síra wọn. Ẹgbẹ́ àwọn baálẹ̀ nílé Ifẹ̀ bí Oluwo, mi ò fẹ́ dárúkọ àwọn level ẹ̀ ní àwọn ọba kéékèèké tá a ní lọ́dọ̀ wa ń bí. Gbogbo ìtàn tó dẹ̀ ń pa pé adé Oòduà ló gbé lóhun lórí, Oòduà ò gbadé lẹ́nìbọ̀dì wọn lórí, kò sẹ́ni tó gbẹ́jú rí Oòduà nù wọn. So ṣùgbọ́n ọ̀rọ̀ gbà mí tún nìyẹn, but presently as it is, mo fẹ́ rọ àwọn èèyàn wa wípé kí wọ́n má jẹ́ kí ọ̀rọ̀ Oluwo kó bí wọn nínú. Kì í ṣe ẹni tí àwọn èèyàn ń rẹ́kọ̀n pẹ̀lú, is an abandoned project. So ẹtẹ́gbọ̀n pé tó bá dẹ̀ ti gé ejò sí méjì, orí yẹn máa sákiri láti bù mọ́ igi kan tó máa kú síbẹ̀ ni. Àwọn ọ̀dẹ̀ fẹ́ pé kí Ọọ̀ni àkùtì ẹ̀ nídìí àìwàásù Ọọ̀ni ò lè dá sí. Talking about this Ọọ̀ni Adéyẹyè, you will see me talking about what you don't know. I will tell you today. The governor of Osun State, commissioners, and all. This I heard Ọọ̀ni Adéyẹyè, but because Ogbe Orisha lọ́wọ́, he was holding Orisha as and me, God has put me as above Orishas, as a king. Well, let's look at it. And because of that, as a kingmaker or somebody that helped a king to become the king that I was, he doesn't want me to say the story in the future. He was looking for my downfall. Then the next thing, they packaged a woman. There was a woman that was packaged for me, but I don't know her, from Canada. But it was packaged for me. It was a setup. After they set me up, they were talking to her in our own. She was in my house, and they were talking to her and setting me up. Setting up with videos, setting up with many things. This wife will be this supposedly wife, an ex-wife. But it was death they sent into my house, and they were communicating with her. She was there for over 3 years. She had a child, which I don't even know if it's my child now. I have to confirm that through DNA. Because they want her to kill me. She poisoned me 2 times. They set up assassination attempt. They did everything so that maybe the Orisha or the gods will kill me. But they failed. After I kicked this woman, when I found out the secret and I kicked this woman out, it was this Ọọ̀ni Adéyẹyè Ẹnìtàn that asking, what was the lady doing with him in the hotel? I won't mention the hotel, but when there's clarification, I will be mentioning. I'm also kí ni ẹ ń ṣe ní hòtẹ́ẹ̀lì papọ̀ lẹ́yìn ìgbà tó òun náà lọ gbalé fún àtọmọ àtìyàwó ní Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì. Ẹ wá ní mò ń sọ̀rọ̀ tó bá jẹ́ wọ ni ìyàwó tó fẹ́ pàwọ̀, ẹ̀yin ọmọ Yorùbá o, tó bá jẹ́ wọ ni, tó bá jẹ́ yìí ni ìyàwó tí wọ́n set sínú ilé ẹ̀ tó wá pa tí ò rí ọ pa. Ìjà yóò lè tán láti máa bá lọ ní èmi ò sì ṣe pa ọba àwọn ọba àṣọgùn títí òrìṣà Ṣàngó ò lè pè mí bàbá mi ní òrìṣà, bàbá mi ní Ṣàngó, bàbá ńlá mi, ṣùgbọ́n ọmọ gbọ́dọ̀ ju bàbá náà lọ. Mo ti dọba lẹ́yìn. Ṣàngó ò lè pa mí, Ṣàngó is a criminal. Ògún ò lè pa mí, Ògún is a criminal. Àwọn bàbá ńlá wa ni, they are not criminals, so they won't be killing their children. Ògún àti Ṣàngó ìpa ẹ̀ Ọlọ́run ọba Olódùmarè nìkan lọ́mọ gbàdé yẹn. Kọ́ máa gbógun tò, kọ́ máa ṣe ogun ẹ̀. Wọ́n ní Ọọ̀ni ó suspend, Ọọ̀ni lè suspend yìí lọ́ba. Paramount ruler ó suspend another paramount ruler. So ojú mi lọ ní àgbáwò àbó fi ipò ojú mi lọ. Yamba set 1 2 3 ní Ọ̀ṣun, kò ṣe pé àwọn paramount rulers wọn ò kàn lè kó gbogbo wa sí number 1 àwọn tá a jẹ́ náà paramount rulers. So kún kálukú lọ mọ
pé n ti ń bẹ lẹ́yìn ọ̀fà ó jòjì lọ bẹ́ẹ̀ bá ti ṣe bí sí mi níjọ lẹ́yìn nígbà òun ṣéun àmọ́ paramount ruler or suspend another paramount ruler so ojú mi lọ ní àgbáwò àbó fi pò jù mí lọ yamba sẹ́ẹ̀tì 1 2 3 ní Ọ̀ṣun kì í ṣe pé àwọn paramount rulers wọn ò kàn lè kó gbogbo àti number 1 ní àwọn tá a jẹ́ náà paramount rulers. so àwa náà ta máa dá sí àtẹ̀yìn olùgbọ́ wa gbogbo ẹ̀yin náà lè máa dá sí nǹkan tí mo rí níbẹ̀ nìyẹn kí gbogbo àwọn Yorùbá má bínú ṣùgbọ́n káwọn Ìwó kan lọ tèrò ara wọn pa. Have to just put embarrassments to the side and tell the world my story, because these people that you're asking of, all these top people, no one has reached out to me. No one has even said, how are you and your baby eating? But did you reach out? You try to reach out to some of them to tell them your own position? I mean, because the first thing that you need is care. I was advised not to. Even the same one that you just mentioned, he recently went to their home. And I was advised, he just came here. He was just at the house of so-and-so. And the stuff that he said, I advise you, just don't even. Anybody that Oluwo talks to, there's a one high dignitary person that I will use God. It's a couple. They have a great title in Yoruba land. A very high title. I don't want to say their name, but they know who they are. And they told me, anybody, the Oluwos called them to say great degrading thing about it. They said, Olori, don't look for anybody to help you, because anybody who Oluwo talks to about your issue, they won't look your side. And because of our culture, he's a king. And Oluwo told me himself, he used to, when I left Palace, he was like, no one, you can go to media and say what you want to say. wọ́n ní jù bá lọ táàrí lábalábí tá a wà yìí a ó tún pàdé lọ́jọ́ míì ọjọ́ rẹ ni o búburú kan ò ní ṣe wá kò ní ṣe yín ire o ire kàbìtì. Yorùbá Parapọ̀ TV ẹ máa gbọ́ ẹ máa wò ó ẹ subscribe síbẹ̀ ẹ like ẹ bó bá ṣe ń lọ àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV àgbàlẹ́tù ọmọdé làwọ̀.